tobi kibita ti lanfani ati ma gbe ton yen ton wa lori papa ni asese yoru re to tun soju belewu egbe se yo tara ni abi oni tara ita ti pe iro ti pe o olon loke wo tun dowo re se be mo pe ki jo ni lowa ani ki jo ni lenu okele bi yan o si e ma je afoka we yan ko jara won ni egbe ni bodi won pe bi fresh fm na npe bi 105.9 oloki ti bi oba o si o ya je ngbo kini won wi ani o je ngbo kini won so awon temi ni apa bi lati le gbo awon aja abale royin ti o leja nba kan nu o ya tutun tutu eni aja abale ni e je ma ja lule witi bi apo ewa o ya mo be ma re lule witi bi apo yere ki kaluku o mo be ti ko loko kan lo ni kongbe kongbe ko ni sewu kan gbadan bewude omo mi na Vincent Eda o nla lowo abate de bo sata wayi yi nka de di bi gbe ajo wa ni loruko Ismail Agbola ta jo to papo o ma dun gbogbo ma kan si e npe wa lori radio lori internet ero ayelujara lori YouTube won wo wa lori Facebook awa na ko Fresh FM okete nte tabili lo wa o jaboti ko ti e le jabo papa to the side loruko temi Mr. Sport the role model awokase ti oni dari pose category e senior citizen undefeated olon to denu yamme man na yoruba sport ijoba fu gbogbo akaroyin ere daraya lede yoruba niyan o ye papapa e je nbere na lati ese kuku ka to ma re koja lo sile okere ifese won si olore sore o ma waye loni o egbe agba bolu tutun iyen sadan football academy awon ati akomoran ni won jo ma vacation ju loni ni dede agbomogo merin role papa isere csc to wa ni agbegbe adesola yo gba biti biti ero awon oluko ni meji bo ti le je pe ore ni won ore o pada dota loni oluko ni are mu oludare coach dre ati coach papilo awon mejeji o gbe na woju ara won e se yen leni bakan na eni to ni ade agbe agba bolu sadauf football academy iyan ko mre folorun mi Said niyan oyo state chairman iyan komoran o ma lagbara gan lodi ni ko ni dola o ago merin ro leni oyo kin tun ma salaye idije baba loja bodija football competition 2017 eleji alaje ese jimo to ma ngbe kale lododun o ti ma bere o yo bere laipe gege bi eja bodija bo se ngbe simi leti o ni ewo tadun ta waye yo tun le gba kan yo le igba kan ju orin lo ni o lo ti n waye ri ko sele ri tadun ta wa ma yato gedegede ni o ni ka ma wo alaje lole kan energy o ni lodun ta wa yi o ti setan lati dasi o ye kin tun ma gbe si leti o wi pe iforuko sile fun idije ohun baba loja bodija o n tesi waju o lowo ta wa yi ni o ye kin tun ma salaye e mo pe laipe akede labi akoso ajo to dari ere bodu alafesegba iyen ni pele oyo oyo step defe won fi lede o won ni ogbe ni sola oni atowon atogbe ni olusegun olole kan ti gbogbo eyan mo si ijesa won ni ewa won mejeji won o gbodo wole woran ere bolu alafesegba titi shooting star ti won fi gba ifese won se mefa labele won fesu kan won ni won da okan lara won gba bolu shooting stars won da lona o ye ki won ma salaye okan lara won iyan olusegun olole kan ijesa o ti kowe aforijin iyan apology letter o ti fi ranse si ajo to n dari ere bolu alafesegba nipinle oyo o ni ewo iyan nikan ko ma to fi ranse si general manager fun iko shooting stars alhaji rashidi balogo ati gbalaga debusari eni to je alaga iko shooting stars o ni ewo abebe naa ni bomode ba ti se ohun ese o di dandan ko pe lori ikunle ṣugbọn to ba ti mẹbi ẹlẹbi won ni o ni pe lori ikunle o bi nkan se n lo niyen o ye lati be mo bo sinu idije Akin Alabi annual football championship 42017 papa isere loyola ibe lo ti n waye
Ola ni ipele keta si ose kagba. Ola lo ma bere. Nitori pe ola totola na ni yo fi waye. Se ri ola Tuesday. Egbe agbabolu Power City. Awon ategbe agbabolu University ti Ibadan. Iyan UYFC ni won jo pade lago kan so ola. Mighty Stars ati Young Stars. Won tara won bi agbe lago meta lo so ola ni. Awon fese won se meji tola ni yen. Se ri meji yoku. Iyan di loto la ko to waye. Gege bi amofin so n bo ladokun bo se gbe si mi leti lemi na ja yin si beta o ya lati be o di le eko gbogbo ni se polytechnic ile Ibadan ni e iyan idije SUG Queen's Cup to n waye ninu poli ti ile Ibadan se ri loni ase kagba final yo ma gbina ya to ba ti dago meji losan oni Oni won ma jadu ipo keta eleyi toloyin bo npe ni top place seri faculty of financial management FFMS awon ati faculty of engineering iyen feng ni won jo ma jadu ipo keta iyen ni dede ago meji osan ase kagba final yo gbenu to ma waye o iyen lani tani faculty of business and communication studies FBCS ati faculty of science iyen fasa ago merin niyan Je what if igagbaga toni eni to je are awon SUG ninu ilewe poli Ibadan edema odo ti eni FBCS se ri director sport arewa iyen wa ni fasa faculty of science o ma lagbara ju gbagba ma ko si ileje fresh fm won gbe wa ni tibutoro agbaye won tun gbe wa ni tibutoro nigeria lowo lowo bayi lati korodu won tin fi ero alatagba ranse adela ni aina oni ni korodu loud and clear ni won gbo fresh fm awa na nko olohun oba ni Oye gbogbo shooting stars gbogbo awa ti Ibadan omo tope kakira wa ku orire up shooting up stars oluko ni fatiamo o leyin fese won setana the shooting stars ti town bi ayo kankan fatiamo o follow shot soro kini nto wi o ni ewo pelu ba se town mi ni gombe inu mi dun ara mi ya o tori ki se nto rorun o ni ta ba ni awe fese won se a ri pe shooting stars ezi fufu tin gbera wele wele Yo pada gbera tan yan yan na ni o ni ewo a do to lododo shuti o se daada nile o lenu bi ojo melo kan o ni ewo ma fi yan se tori lojo sunday to nbo yi nigba ti shooting stars ta ba nlanfa ni ati gba abia warriors ta ba ngba won lalejo o lalari o jagba nkan ma gbe nkan nu e mo pe eni Eni to ma se kini to ma gbe waju fun iko Abia Warriors to je pon lo ti mi awon fun won julo iyan ni sayi Sunday Adetunji ni agbabolu shooting star ni sa to koja ni oun lo nko won so di ba o lo nko won so di ba wa walu Ibadan awa gan ti duro de e mo pe Ibadan ni mi emi o gbodo idea Igba to kayin ojo wo ni shooting stars lo ti lo mu ami wari o iyen ni lu gombe omo ti pe gan o ti n lo bi odun mokanlelogun iyen 21 years iyen ja mo pe latodun 1996 o ni shooting stars lo ti lo si gombe lo ti lo mu ami wa Luke Udi o n lo gba penalty lojo yen o ta bi ri ami ayo kankan iyen pelu gombe lojo na won wa na lagba o lati gba na baba lo gombe iyale wura je boss were na lo ma bade o gbe nfa wole o n lo ko won so di nigba na tori nigba yen o duro gaga bi oluko ni bo ti le je pe Godfrey Esu o n lo ko shooting stars isodi sugbon ni kete ti sa bo lowo re o ni o gbe nfa wole lo duro gaga bi oluko ni taiwo ogojo bi o n la lakoso shooting stars nigba na o ye to lo wo wa mo ni kin ja yin tan ni aja aja tan o n daja sile ngboro aye ni o gba mi dada alawu so gbogbo ogunpa central Aqua United oluko ni won Abdulmai Kaba o mo ti soro o ninu owodun ara awon ya gaga o pelu ba won ti fi yaje Sunshine Stars lana awon na Sunshine Stars o ni ewo lo to lawon toje ololufe wa inu won odun so baba se na Sunshine Stars lana o
dabi eni para kaluku ti nwale jamika lobi agbabolu omo le wa nigeria ni o nwa ninu ko taijin teda iyan ni orilede china ni o o ni ewo eje agbabolu ti mo darapo mayi o da mi loju won si ma se daada bo ti le je pe ami ayo kan o ni taijin teda ti ni 1 point ninu fese won se meji ti won ti gba Oluko ni egbe agbabolu Zamalek iyan Muhammad Emmi o ma soro o ninu ohun du o pelu ba won se ya kinihun kinihun aya Juda won fa egbe agbabolu Enugu Rangers won fa won ya perepere ami ayo merin se yo kan lo bade o se ri pelu gbesi akoko yi o ni kinihun ta won ya won o le ri eyin re ka nibo le ti gbo be pe won kari won o le ka tori pe labi Olorun la won fi so abo ati ta won si e wo Aja Sunday to mba yi Oni besa keji Oni yoma waye Inya nilu enugu ni Awen ya wambere Ekba so seese Sanwa leri dakpada Odigba nono Kato gbamba bafosu Odigba nono Oyabo ni vese wanseta na Oyabo lo shilo Gombe United ati shooting stars Goko kani wakba wole Samuel Agba Oloko kogba go kon wole fu Gombe United No so mbakwe Oloda kpada fu shooting stars Tobi jam ya yoko kan Akwa United Ote sunshine stars loju ma le o ami ayo meta se yo kan ni Musa Newman o mi awon kan fa kwa United ki umbang Friday go to fi ami meji le ta lo mi awon fu sunshine stars yawuza balani yawuza bala lo mi awon kan dondo fu sunshine stars Plateau United o kankan no pilas labuku olorombo ami ayo meji sodo ni ibe Johnson Elisha Galbe awon mejeji lo mi awon eyan fu Plateau United Academy Warriors won wo Niger Tornado si ni woku wo won wo won ni laturutu ami ayo meji sodo ni Samuel Matias ati Ibrahim Babangida awon mejeji lo mi awon fun Academy Warriors Jerry Remasters bi gba teyan ba nrela oni Remasters Lobi Lorda ABS Ore won ni rekure ami ayo meta to lantini o awon wo lo mi awon fun Remasters Ekene Nwazi Selefu Okowechi ati Saidi Lasisi awon meta eta lo mi awon fun Remasters Abia Warriors Ofi yaja Lobby Stars ami ayo meji sodo ni Chinedu James ati Anthony Okemiri awon mejeji lo mi awon fun Abia Warriors lana sugbon Eduwo Kingsley o da kan pada nbe iyan fun Lobby Stars Nasarawa United won joju nfi ayuba won joju won gboro aye ami ayo meji sodo ni Aminu Kadir Adamu Azan awon mejeji lo mi awon fun Nasarawa United bi bese won setana bo se lo niyan ninu Ligi lewa Nigeria. Oyabo ni won se wa lori tabili si egbe agbabolu Plateau United awon ni won be lokete nte ami ayo me dogbon ni 25 point Academy Warriors ipo keji ami merin le logun 24 Mountain of Fire Ministry won ti wa ni ipo keta pelu ogun ami 20 point Canopy la si ipo kanini ogun ami na ni ABS ipo kanun ogun ami la won na ni Akwa United ipo kefa ni o Lobby Stars ipo keji ami mokade logun Abia Warriors ipo keju ami mejidilogun Niger Tornado si ipo kesan ami mejidilogun na ni Seri Nasarawa United ipo elekewa ni won wa pelu ami ayo merindilogun 16 point awon wo ni won luwe ninu omi to ngbe won pada seyin bo ti le je pe Shooting Stars se ka ma tora wa je a si ma kuro nbe eyin amu ki se legbin Relegation is a late Shooting Stars. Tori lawa lawa bayi. Ipo keji di logo number 18. Oni Shooting Stars iwa. Enugu Rangers. Awon nambe ni ipo keta di logo. Ami ayo mejila mejila la joni. Jerry Demasters. Ipo koka di logo number 19 na wa. Ami mejila la wana ane. Wicked Tourist. Wanbe ni sale pata pata tabili. Ami ayo mokan lani wani.
Oyaki Masalaye, Plateau United, Latodo Ya 2003-2004, Mwamatina Kanopi La Siri, Ayafento Shele Lano, Eshenye Leni, Oyaki Masalaye, Ekbiakba Bolu Orile De Manawi, Amiki Niaja, Dondariere Bolu Alafesegba, Inye Lorile De Malawi Ni, Mwamala Wati Yawo, Amwati Yawo, Amwati Yosew, Amwoni Gbako Mesio Yokoli Faya, Inye Fui DJ, Nations Cup, DJ Via Yeli Adulawo, Tadu 2019 yo. Koda, DJ Via Yeli Adulawo, Fawan Gabolu Labele, Inye African Nation Championship, Inye Chan, Ele Toma, Waye 2018 Odo Timbo, Mwen Lawa Go, Tony Kokpambe, Kilo Shele, Eh, Wan Yebure, Wan Ye Dako Kini, Wan Fin Shebure, Na, Se Wani Abagbado, Awo Yebure, Nti Wawo, Tori Bame Jiko, O Wani Benyo Basinle, Gani Kokoma Dabani, Wani Koso Wala Wawa, Wan, Orile De Awo, lowo lowo tori idi eyi awon olowo ta won san fa won agba bolu orilede to ba wa le gbe to le mo ba won sanwo oya e wa terisi se jani yen orilede Malawi won lawon yowo yose ko sowo nle o ya kin tun ma salaye idije ifi ayale adulawo fa won agba bolu to wa labi ogun odun niyan ki lo sele nbe Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Junior Chipolo Polo torílẹ̀-èdè Zambia ni. Àwọn náà gba fi ẹyẹ wọn fi yàjọ orílẹ̀-èdè Senegal. Àmì ayò méjì sódò. Aṣọ́lé tó múlé fórílẹ̀-èdè Senegal. Olóko bá wọn lánàá. Ó fatagúgú létí róò ni lójú bá ń ta wọn. Ó yá kí n máa ṣàlàyé orílẹ̀-èdè Zambia. Ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n gba fi ẹ̀yẹ kódà ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n wù àṣekágbá fáínà. Ó yá kí n tún máa ṣàlàyé Senegal ọlọ́run lọ́mọ tí wọ́n fi sórí o lọ́dún 2015 àwọn àti Nàìjíríà òun náà ni wọ́n jọ pàdé. Wọ́n Nàìjíríà sì nà wọ́n ní ìpele àṣekágbá fáínà. Wọ́n tún jìyà lánàá. Wọ́n wù àṣekágbá lẹ́ẹ̀mejì léraléra. Ṣó róyè ni wọ́n wọn ò gba fi ẹ̀yẹ. Ó yá kí n tún máa lọ sílẹ̀ òkèrè. Ẹ jẹ́ ń dókè ká polówó ọjà. Kí lẹ tí gbọ́? Ẹ tí gbọ́ nkankan o, ọmọ àgbọ̀ wìnrìnwìnrìn. Ó yá nìṣó lókè ọmọ mi Nefisent Ẹ̀dá. Owó di owó ta bu wa. Channel Drip Promo lọ̀pọ̀lọpọ̀ ìyẹn fi ń gbéra lọ́wọ́ ta wa yìí. Àwọn èèyàn tó ti gbẹ́nu sì ti máa dùn bẹ̀. Ojoojúmọ́ ló ń sanwó. Ọ̀gbọ̀n bàtírì bà ní ti jackpot parí oṣooṣù. Lóṣù January ni Samikra kan náà fi ṣèfàjẹ́. Lóṣù February ni Samikra kan ló tún tẹ̀lé. Èyí ò lè rí máa jẹ́ mi ìṣó. Lóṣù March ta wa yìí ẹ̀bùn karabata tó tún ju ni Samikra lọ ni wọ́n tún gbé lẹ̀. Èyí ò nìkan wá kọ́ bó ṣe ń jẹ́ tíkẹ́ẹ̀tì Channel Drip Promo pẹ̀lú ọgọ́rùn-ún kan náírà lórí Golden Chance Lotto Terminal. Ika orílẹ̀-èdè Nàìjíríà ló ti láǹfààní láti jẹ 10,000, 25,000 àti 50,000 naira lójoojúmọ́. Lẹ́yìn ìyún ṣètọ́jú tíkẹ́ẹ̀tì rẹ ni dídẹ́gbẹ̀ngbẹ́ jackpot parí oṣù. Ṣé ó wáyé lọ́jọ́ kọkànlélọ́gbọ̀n oṣù tá a wà yìí? Tara ṣàṣà lọ já tíkẹ́ẹ̀tì Channel Drip Promo pẹ̀lú ọgọ́rùn-ún kan náírà ní gbogbo ibùdó Golden Chance Lotto yíká orílẹ̀-èdè Nàìjíríà. Darapọ̀ mọ́ nọ́mbà yìí lórí WhatsApp kó o lè mọ̀ tó o bá ti jẹ lẹ́ṣẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ ẹjẹ́ntì tó ti tayò 0805-061-4862 tako jenny oni so penalty no Oye kaabo pada awon kan ti nja mi si won ni Mr Sport egbe agbabolu Liverpool United kini won gba lana awon yen fi yaji Almeri kini o latori lede Sudan ami ayo meta to wu tatata ni Guy Kimman o mi awon meji for Liverpool United Ezoza Igbinoza iye mi awon kan ni bi nkan se lo an tele ni ije ajamo omo lewa Nigeria o wa lara awon ku to pa o rewa lara awon to seku penu Golden Jazz lana o gba bọ́ọ̀lù fún Samalek ni kí lorúkọ ẹ̀ Stanley Olawuchi ònga ló kọ́kọ́ mi àwọn fẹ́ gbé agbábọ́ọ̀lù Samalek ọmọ yìí dàtí lérílẹ̀ kátẹ́lẹ̀ ó lémi gangan ni kú tí ọ̀pẹ̀nugun Ranger. Ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ni ẹ wo fẹsẹ̀wọnsẹ̀ tòní gbogbo ayé ti dúró de o ìfẹsẹ̀wọnsẹ̀ Manchester United àtẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea àwọn ọ̀rẹ́ tí ó dọ̀ta lónìí ọmọ pọ̀gan kódà ẹ̀gbọ́n àtàbúrò wọ́n máa dọ̀ta ìjẹ́ ẹjẹ́mọ̀ àtijẹ́ta ni mo ti sọ́ mo ní gbẹgẹdẹ kan ó gbiná lónìí nípò ògbóǹtarìgì olórin fújì kan ni Chelsea lòun King Dr. Saidi Òṣùpá ṣe rí ẹ̀gbọ́n rẹ̀ Latif Okunola lorúkọ ẹ̀ Manchester United nìyẹn àwọn méjèèjì àtọjọ́ jimọ̀ náà ti ń lérí ó yẹ ẹ̀ṣẹ̀ yẹn lé ní lára àwọn ọ̀rẹ́ àtọ̀rẹ́
ti won gboju aga sira won Alhaji Latif Ali Fahim Chelsea lohun Manchester United oni Dr. Murita Lode Sola Alaswil awon yen na nko won ti gbe na woju ara won oga atomase asiwaju Gabriel Chelsea lohun Alhaji Latif Konkobilo number 1 Man U nipele Oyo Man U lohun awon mejeji na o tu gbe na woju ara won e wo lapa be mo nbo ni won ti de oya Chris Smalling o ma ti soro oni sari Manchester United lale oni e ma wo pa won kan o si nle o oni baba ku loro Manchester United kini je pe Kede Jakpe Ibrahimovic ko ni lanfani ati gba bọlu loni e kokko seyen le ni kini je pe ariwe nru ni e wo awon to wa nle gan won pa Chelsea le ni ta lo so be Chris Smalling ni o ni tori gbogbo ti nbe lokan won o ni ba won se gbesan o ni e wo a ma gbesan lara Chelsea loni tori pe ninu osu kewa won fo si Manchester United lara ni won fo si won lara rekereke ni ami ayo merin to lare keke I'm not best lenny. Oh, look on it, Toto. A lady Leicester City, Kede, Jamape, Greg Renford. And it's not Jake back and you look on the Leicester City Tele. Don't you put load delay? Nick Batty won't Bassella walk load your anneri. Eh, whoa, oh, Tig Bassa gun by. If Bassa wants your cocole, lay it to Bassa or to La Loma, why you? Padegbe agba bọlu Sevilla ni oni ko soju anu o a ma duro ti won o ya Mesut Ozil agba bọlu Arsenal ni o soro ki lo wi oni ta ba wo ifese won se eleyi ta gba lojo Saturday ko se ni to da word nu ju bo se ye lo mo ti le je pa fi ya je gbe agba bọlu Lincoln pelu ami ayo marun sodo sibe sibe ta ba wo ifese won se yen e ri pe ko se ni to da word nu ju a kan sare la kan na wasoke oni di o de ni reason awon ti Gunners bo ti le je pe opolopo npe mi afa nuru gbogbo soccer number 1 Arsenal ni gbogbo gate Only kill a shell, tell it, Kakuni won't be celebrating it. Oh, does a gunner see you go on your law? Tell you now, ma, back at the ball of Bayer Munich. Bushing now, what be an idiot long? Mesut Ozil ti wa soro oni leyin fese won se jeta emi ma ti setan o lo ti setan lati tobo we ade ise tuntun o se mo pe lati bi ose merin seyin yo lokolo lo wa lori Mesut Ozil ati Alexis Sanchez oni sugbon lowo ta wa yi oro ti doju ogbagadi ma che kini ibun ba fe ba se venga ba lo lopin sayi emi ma duro bo ma duro sinu ko Arsenal tori mo ti setan lati fese mi loju Mesut Ozil on lo salaye be bakan na Peter Cech asole ninu egbe agba bọlu Arsenal ni oni ewo e ma foju omo buruku wo awon kan salaye won ni Alexis Sanchez won le rerin lojo ti Bayern Munich to fi ya je gbe agba bọlu Arsenal won le rin lorin kini npa le rin Peter Cech wa da won eyan lohun oni ta lo so bu yin be ko ma rerin rara o duo la koni tori bo be se wo yen teyin ro bo rerin inu bi baje sugbe mo pe lopolopo gba oro to ba ti je kun lo erin le yan ma nfi rin ati pe ko si banu je feni teyin e ba tata bi ba nsukun erin le se bi rin o ko rerin o Alexis Sanchez o rerin ta lo so be Peter Cech ni o ya liwe rike Olukọ ni egbe agba bọlu Barcelona ni o ni ewo 19 games ifese won se mokadilogun eleyi ti Barcelona ti gba ti won fi dire mi unbeaten niyan o baje lana o nigba ti Deportivo La Coruña o ko bo won ami ayo meji seyo kan ni o tun wa soro kini to wi Adupe lowo Olorun Jubril Labimbola Rowolo oni lowo bayi iyan nilu Jos nipinle Plateau ibe ni won de e mo pe Gombe na ti nbo oni ninu boss la won ti ngbo clearly iyan nilu Jos o nfi ye wa o nfi die mule oni ewo Fresh FM network iyan clear pa nilu Jos awon na ko Olorun oba ni Jubril Labimbola Rowolo agbenuso Shooting Stars won se de Jos ba se nsoro yin Oya Gary Neville agba
pẹ̀lú Manchester United nígbà kan rí. Ó mà sọ̀rọ̀, ó ní Awoza Mourinho. Ó ló pé, ó pé kó lùsí bọ́ọ̀lù tòní ju kó pàdánù fẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ Thursday lọ. Ó nítorí bá méjì kọ, ẹ má fi ìdíje English FA Cup, ẹ má fi wé èwo, ẹ má fi wé Europa League, ó jura wọn lọ. Olùkọ́ ni Bayern Munich, Carlo Ancelotti. Ó mà ti sọ̀rọ̀, ó ní sẹ́ rí Granit Xhaka. O ni mo fẹ gbe kuro ninu egbe agbabọlu Arsenal ki lo de te fẹ gbe Xhaka o ni kini o ni ma fi rapo Xabi Alonso eni to tin feyinti to ba dopin sayi yo feyinti ni Ancelotti o wa soro pani lerin kan fawon oniroyin wọ́n lágbá bọ́ọ̀lù tó ní fẹ́ jù lọ́wọ́ tá a wà yìí ó ní Xabi Alonso ni wọ́n ní kí ló dé wọ́n lọ́jọ́ kan bẹ tó bàánú jẹ́ òótọ́ ni Carlo Ancelotti ó ní Xabi Alonso ti bà mí nú jẹ́ rí o tọ́jọ́ pé bíi kí n bẹ̀ lórí ni lọ́jọ́ náà ǹjẹ́ kí ló ṣe ó ní Istanbul ni o lọ́dún 2005 Liverpool àti AC Milan àwọn ni wọ́n jọ gbé àṣekágbá final ṣe bẹ́ẹ̀ ni ò gbàgbé tí AC Milan ti mi àwọn mẹ́ta tí Liverpool sì dá padà ó wá jẹ́ mẹ́ta-mẹ́ta nígbà tó dún di penalty AC Milan wọ́n tún rò jẹ́ bí èkuru aró Carlo Ancelotti olóko AC Milan sòdí lọ́dún náà Xabi Alonso ó wà nínú kọ Liverpool ńgbà yẹn ó ní ẹ wo ọjọ́ yìí tí ń bárádà mo lè bẹ ẹ lórí. O ya Nabi Keita awon Liverpool omo ti won fe gbe ije jemo wi pe lojo Saturday ijeta o subu ni o subu lori papa nigba to n gba ball fi ko RB Leipzig ami ayo kan sodo ti won fi na uti Wolfsburg fi na won e ma je ntan yin o omo isubu ni ko dide won gbe lo le iwosan eyin Liverpool won ni eye malu te fe rawo ori yi o tun ni je ra malu won le mo o ya Tottenham ami ayo mefa sodo ti won borí lana ìyẹn tí wọ́n fi na ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n bá pàdé ni àtọ́dún 1973 òun ni wọ́n ti ṣerú ẹgbẹ̀yìn january 1973 ẹgbẹ́ agbábọ́ọ̀lù margate fc òun ni wọ́n náà ń gbà yẹn ìgbà ogún rèé tẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham tí wọ́n wọ ìpele tó kẹ́gùn sí àṣekágbá ìyẹn semi final nínú ìdíje English FA Cup àwọn sílẹ̀gbẹ́ agbábọ́ọ̀lù kẹjọ tí yóò ṣe bẹ́ẹ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù chelsea àwọn àti arsenal wọ́n láwọn fẹ́ wọ̀yá àjà ìjẹ́ kí ló ṣẹlẹ̀ kí ló dé o wọ́n fẹ́ ra ẹ̀dà costa ni ìyẹn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè portugal yẹn ó wà nínú kan wolves ikọ̀ wolverhampton wanderers ibẹ̀ ló ti ń gbá bọ́ọ̀lù ìjẹ́ ajá mọ̀ wípé cristiano dos santos aveiro ronaldo ó mà ti fi tàn balẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fi orí mi àwọn jùlọ nínú ìdíje spanish la liga ìyẹn láàrin àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ ni o ìyẹn current active players ta ló ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ aris aduris agbábọ́ọ̀lù fún ikọ̀ athletic bilbao ó ti forí mi àwọn 5 45 ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí ọmọ yìí ronaldo ó ti forí mi àwọn 64 46 mẹ́rìndínláàádọ́ta nìyẹn ìyẹn 46 ó yá láti bẹ̀ àwọn èsì fi gágbága eléyìí tó wáyé lánàá tí àmú fi yàjẹ́ meanwhile àmì ayò mẹ́fà sódò ṣé rí lálẹ́ òní àgádágìdì ìjà wọ́n mọ̀ fi múra wọn lọ́rùn lálálá chelsea àti manchester united aago mẹ́sàn-án kù ṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ni liverpool ó fi yàjẹ́ burnley lánàá àmì ayò méjì sẹ́yọkan ni àtẹ̀yìn ní liverpool ti dá padà ṣé rí bundesliga lórílẹ̀‐èdè germany ṣàkófọ́ Wolfsburg àmì ayò mẹ́ta sódò ni hamburger ó gbẹ̀rù borussia mönchengladbach látẹ̀yìn àmì ayò méjì sẹ́yọkan ni ó yá nínú ìdíje spanish la liga real sociedad ó fi ìyàpanu lọ́wọ́ athletic bilbao àmì ayò méjì sódò ni sẹ́rí deportivo la coruña ó yẹ̀yẹ́ barcelona ń gbòòrò ayé àmì ayò méjì sẹ́yọkan ni o celta vigo ó rí yàyí níwájú villarreal ó nà mọ́lẹ̀ àmì ayò kan dondo real madrid àtẹ̀yìn ni wọ́n ti fi yàjẹ́ real betis àmì ayò méjì sẹ́yọkan ni lálẹ́ òní osasuna àti eba wọ́n máa sanra wọn lépete eré tètè ó di inú ìdíje italian serie a ìyá
to falanta dani oni ta mi lan fi je atalanta ami ayo meje seyo kan ni ta mi lan fi na won ki e vo verona o fo sempoli lara mi ayo merin sodo ni pescara kilode udenese lo pa won le ami ayo meta seyo kan ni napoli obinu ko fu croton ami ayo meta sodo as roma pa le palamo mo ami ayo meta sodo ni fiorentina binu ti cagliari subu ami ayo kadondo bologna bossi fu sassuolo ami ayo kasodo na ni loni lasi ati torino won ma tori ara won bomi gbona agbo mesan ku seju me dogun ni ibese won se man yu loni peter peteru oni bi man yu ba ti bori ebun ojo bi ni tori pe oni ni oni lojo bi peter peteru antonio conte o ti salaye oni se ri ifese won se ele ti john terry to ba ma gba gbeyin be gbe agba ballu chelsea a ma bu ola ti yi fun ni toro se daada fun chelsea ewo eje ma lo le latemi ati yan mo pade lori eto yin eto wa lori papa ni number te pe mi si a gbodo gbagbe awon ti wa Alaji Latif Laromak ijaya Chelsea logun pa Alaji ni Olaji Nusa eda kin olugbade apa side alonge gbogbo world papa wari sinuke alaja ma alaja ori yo mi babo loye gbenga number 1 Barcelona gbogbo challenge niyan benga balogun gbogbo Berlin iye lorilede Germany 08054606010 eja ma sere daraya dada o